pèdè ara má pè tàná tó tún dé o kò tí ì pèdè gbogbo ọlọ́jà ń kò ṣe o ó pèdè ara tán gbogbo wọn dákẹ́ sírísírí Ọláyímíká tó tún dé o balẹ̀ lọ́tọ̀ ó ní tọba lórí ahọ́n rẹpẹtẹ bí Abíọ́dún bá pèdè ara tí kò tó afàkànlò èdè fọ́hùn dídùn lára afàkànlò èdè fọ́hùn dídùn bí olóògùrò Ọláyímíká alédè níkùn bí àgbà ọ̀jẹ̀ Ọláyímíká gbédè òjòfé Abíọ́dún tó múlẹ̀ ojú abẹ́ ọmọ Ọláwùyí máa dára nìṣó àwa ń gbádùn rẹ̀. ó ṣeun. bí òyìnbó ṣe gbádùn bàtà àyà ti bẹ́ẹ̀lẹ̀ ọ̀fẹ́ sáré o mo ṣe bí igi ọ̀hún ọ̀gá ni. o kúkú parọ́. tó lóun tàkúté jẹ́ o bóyá lẹ́yìn ẹnu rẹ̀ ó kù kan ọmọ Ọláwùyí ńlẹ́ o. jẹ́ kí yínmúyínmú ọmọ. bó o ti ń pè mí mò ń jẹ́ etí mi ò di etí inú lè jò ó lò. Ọláyímíká Àyìnlá ìwọ má bá wọn jà mọ́ o. o ṣeun ọkùnrin ló ń ké sí. níbi ìkóró àwọ̀ tí ń bẹ lábẹ́. ébà. o ti mú wọn. ọmọ Ọláwùyí. Ọláyímíká Àyìnlá mo kí yín ẹ káalẹ́ o. awúwo bí ẹ̀rú kọ́ à. gbogbo ọkùnrin nù lẹ́yìn mo kí yín o mo kóbìnrin mo kọ́mọdé mo kágbàlagbà mo kóyún mo kí gbogbo àṣẹ ẹ̀bí. bàbá ire Elédùmarè. ìbà bàbá ìbà yèyé. Ọláyímíká Àyìnlá mo júbà gbogbo ajúnilọ kí n tó máa lọ lórí ètò lálẹ́ òní ẹ ti ní yóò máa jú mi sí ojú òní tì mí. sọnù ló mú kí wọ́n má fi lọ yó. ẹ̀yin àgbàlagbà tó lódùmarè kólé ayé lé lọ́wọ́ mo sì bá yín lálẹ́ òní o. adìyẹ òkòkò ló. ọmọ yín ti dé ẹ tún máa kó mi mára. ewé ọmọ fẹ́ ló ní ẹ máa fẹ́ mi. gbẹyẹgbẹyẹ. ewé ọmọ gẹ̀ ló ní ẹ máa gẹ̀ mí. ló mú. ọ̀yọ́yọ́ ló ní ẹ máa yọ́nú sí mi. sinikẹ́ ẹran wá. àbèrè ló ní ẹ máa fún rere béèrè mi. yàgàn Ọláwùyí o. bóbìnrin bá ro kàwọn afà má bẹ́. oró ẹṣin. tọmọdé tàgbà tèmi Abíọ́dún ọmọ Ọláwùyí ni ẹ máa ṣe. ọmọ àbọ̀rọ̀ kò lówó lọ́wọ́. ojú ò gbúdọ̀ tì mí. owó de ẹ̀yìn kulẹ̀ lọ. mo dọmọ olúkẹ́ńkẹ́ mo dọmọ olúgẹ̀ǹgẹ̀ mo dọmọ ajífo gbogbo ara fẹ́mi mo da tẹ́wọ́ gbére ọmọ àgbọ̀n mèrègún. ìwọ sá máa jú. ẹni bá lékun méjì kó fi kẹ́kẹ́ mi. torí fúlẹ̀. èmi ọmọ olúkẹ́ńkẹ́ èmi ọmọ olúgẹ̀ǹgẹ̀ èmi ọmọ ajífo gbogbo ara fẹ́mi atẹ́wọ́ gbére ọmọ àgbọ̀n mèrègún. ẹni lẹ́ja méjì kó fi kẹ́kẹ́ mi. ẹni níre gbogbo ní méjì kó máa fi kẹ́kẹ́ mi. bí bàbá ọmọ bá tóbi ó dájú sáká ọmọ rẹ̀ yóò tóbi. bọ́ìsì. ẹ káalẹ́ o. ẹni rán kọ́ńkọ́sọ̀ baálé elétí òní sẹ́ńd. ẹ káalẹ́ nínú ilé yìí. Àyìnlá o ìwọ ò sí nínú onímẹ̀lẹ́ lọ́mọ aráyé fi ń pò kìkì. Ọláyímíká Àyìnlá ọmọ yín tó ti dé lóde òní náà nu. ọmọ ló gbà yìí. màmá mi Dickness HT Ọ̀dẹ́lẹ́yẹ. ó sì o. mo kí yín ẹ káalẹ́ o ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ yìí. ìpanibalẹ̀ pọ̀n. ẹ dákun ẹ bá mi ké sáwọn aládùúgbò yín káwọn náà ò jókòó kájọ gbádùn ètò alẹ́ òní. wá. ẹ jẹ́ ẹ máa fi àkókò yìí kí n máa fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá wípé a kó àmójúbọ̀ oṣù tuntun o. ń wá Ọláyímíká. lágbára lọ́wọ́ Olódùmarè àárí ti wá sí lóṣù yìí o. nìsọ́lọ́kèrè ayé. àní tójú ilẹ̀ mọ́lẹ̀. Abíọ́dún Ọláwùyí máa bẹ́tò náà bọ̀. lágbára Olódùmarè àní tẹlẹ̀ níbi tílẹ̀ gbé lójú ọmọ aráyé ò ní dààmú èmi àtẹ̀yìn. ẹ jẹ́ kọ́ra wa lóye o lóye o lóye. àtúntì dé lálẹ́ inú ẹja akọ́ra wọ lọ́gbọ́n lórí ètò yìí. ẹjọ́ Babátúndé Aládé dáhùn sí i. tí ẹ sáyé lọ sáyé lọ sáyé. àṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ ti wí ní òrí. ẹ jẹ́ kọ́ra. mo kì í yín ẹ káalẹ́ o ẹ káàbọ̀ sórí ètò Babátúndé Aládé dáhùn sí i. àti ìrìn àjò tẹ́jọ́ bẹ́ẹ̀ sì bá. ẹ dákun ẹ máa bá mi lọ́ọ̀fù ètò ẹ máa tẹ like sáyé lọ. ẹ máa ṣíà ẹ. mẹ́ni ìgbẹ̀yìn o. olùrìbàrìbà ọlọ́mọmọmọ rìbà o. olùrìbàrìbà o ìyá ayé mọ̀mọ́ rìbà o. bẹ́gùn ọwọ́ ọ̀sọ̀ àṣìrìbà o. olùrìbàrìbà ọlọ́mọmọmọ rìbà o. gbogbo etí tó ń gbọ́ mi lálẹ́ òní ẹ súnmọ́ mi dáadáa ẹja tó kọ́ra wa lọ́gbọ́n. bẹ́gùn ọwọ́ ọ̀sọ̀. kí n tó máa tẹ̀síwájú ẹ jẹ́ máa fi àkókò yìí kéde wípé yàmi àbẹ̀ ní àyípadà díẹ̀ yóò bá àwọn ètò wa ní sáà tá a wà yìí. rìbà o. kò sí láburú o ọ̀sọ̀ àṣìrìbà. ká lè túbọ̀ máa gbádùn ara wa dáadáa sí i ni. ọlọ́mọmọmọ rìbà o.
iṣẹ́ pọ̀ lọ́wọ́ lásìkò yìí lóríṣiríṣi ni òun ló fa sábàbí. fún ìdí èyí àwọn ọjọ́ tí ètò yìí máa ń wáyé láàrin ọ̀sẹ̀ á dínkù díẹ̀ á yọ ọjọ́ kan kúrò nínú ọjọ́ ọ̀hún. yóò wá kù ọjọ́ àbámẹ́ta tí í ṣe sátidé àti ọjọ́ ìṣẹ́gun tí í ṣe Tuesday. òun ló kù tí ètò yìí ó máa wáyé báyìí. á yọ ti ọjọ́bọ̀ Thursday kúò fún sáà díẹ̀ náà ká lè máa gbádùn ara wa dáadáa ní òun ò fẹ́ ká dára wa lágara. ẹ má bínú pé ó wáyé bẹ́ẹ̀. àwọn ètò kan là ń pòpọ̀ lọ́wọ́ tó fà sábàbí ẹ̀. lálẹ́ òní lórí ètò yìí. èèyàn mi dáadáa Ọláníyàn Samson Adésọlá ẹ kú ọjọ́ mẹ́ta o gbogbo lé ńkọ́ àjíǹde ara ó máa jẹ́. èmi a máa sọ pé gbogbo tí n bá sọ lórí ètò mi ohun tí n bá sọ ni ẹ má wo tìwà mi. ìdí ni wípé mo lè gbójú agan ṣiṣẹ́ dúdú sí ọwọ́ mi pàápàá ó dúdú. mo lè ní ẹ má hùwà ìbàjẹ́ báyìí kẹ́ ẹ bá rú ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi. ìdí rèé tèmi fi máa ń sọ wípé ọ̀rọ̀ ẹnu mi ni ẹ wò ẹ má wo tìwà mi. ẹ̀kọ́ tí n bá kọ́ yín òní kẹ́ ẹ wò ẹ má wo tìṣe mi. Táíwò Bánú sọ ó mà kí yín ẹ mà ká alẹ́ ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ yìí. oṣù tuntun tá a mú ya àní dààmú orí òní dààmú wa torí borí bá dààmú ọdẹ nígbó a máa dàbí ẹni wípé ọdẹ òun ò mọ nǹkan kan sí ni. orí gbogbo wa pátá òní dààmú wa. ojú ọwọ́ láyé lè dínà mọ́ ẹnìkan ìdínà mẹ́yìn ọwọ́. ayé òní dínà eré mọ́ gbogbo wa. lálẹ́ yìí gbogbo ẹni tó ń gbọ́ mi pátápátá borí bá tù ọ́ sípò aláṣẹ tó wà nípò àṣẹ kan bóyá lẹ́nu iṣẹ́ rẹ ni tàbí láàrin ìlú bí wọ́n bá fi ọ́ sípò àṣẹ kan. dákúndábọ̀ mo bẹ̀ ọ́ bí wọ́n bá gbé ọ̀rọ̀ kan wá síwájú rẹ tètè máa yanjú ọ̀rọ̀ ọ̀hún. Yorùbá ní ọ̀rọ̀ tó bá ti pẹ́ńlẹ̀ bó bá ọ̀rọ̀ bá ti ń pẹ́ńlẹ̀ a máa gbọ́n sí ni. bí wọ́n bá ti gbọ́rọ̀ kan wá síwájú rẹ rí i dájú wípé o tètè yanjú ọ̀rọ̀ ọ̀hún kó má bàa dá a pamọ́ ọ lọ́wọ́. lọ́pọ̀ ọgbà ọ̀rọ̀ kékeré tó yẹ ká tètè yanjú ká kúrò lórí ẹ̀ bá a bá tètè yanjú ẹ̀ a máa dín ní lámánì lọ́wọ́. ìwọ yàlè súnmọ́ mi lálẹ́ òní ó kọ́gbọ́n lórí ètò. àlè yíyàn tẹ́ ẹ rí òun kì í ṣe nǹkan tó dáa. aburú wàhálà ò ní kó bá ní. àìsàn oríṣiríṣi òun làlè yíyàn ó lè kó bá ní. lọ́pọ̀ ọgbà a máa mú kú lọ́wọ́. ṣé ẹ ti mẹ̀mí Abíọ́dún Ọmọláwuyì ajá mi ìgbó lásán. ẹ jẹ́ àtújọ rìnrìn àjò lálẹ́ òní kájọ kọ́gbọ́n ká tó wá máa tẹ̀síwájú nínú ìrìn àjò ọ̀hún. bẹ́ẹ̀ bá fẹ́ sẹ́mi mú ẹ tètè mú mi. bó bá jóúnjẹ lẹ fẹ́ jẹ ẹ jẹ ní pápápá. ibi à ń lọ lálẹ́ òní jìn. ìrìn àjò tẹ́ ẹ gbádùn dáadáa ni. ẹ ṣáà máa fọkàn bá mi bọ̀. àní ẹ máa fọkàn tẹ̀lé Bíọ́dún Ọláwuyì. ìyàwó tí mo mọ̀ ni mo ṣe o. àwo tí mo mọ̀ o ni mo ṣe. èmi ò sáwó ìyá mi ò sáwó èké mi ò sáwó àparò. bàbá mi pọ̀ sí túbọ̀ sún mo kí yín ẹ káalẹ́ o. àwo tí mo mọ̀. ẹ̀gbọ́n mi dáadáa Oyèfẹ̀sọ́ Abíọ́dún tún dé ẹ mà káalẹ́. ọ̀gbẹ́ni Ògúnbáyọ̀ Lukman mo kí yín bẹ̀ ń o.
bàbá mi dáadáa Kúnlé Fálétí mo kí yín ẹ káalẹ́. Ọ̀gbẹ́ni Rasheed Adéwálé Adékànbí mo mọ̀ kí yín. Ẹ̀gbọ́n mi dáadáa ẹ̀gbọ́n mi kan láti orílẹ̀-èdè India mo kí yín ẹ káalẹ́ o. Gbogbo ẹni tí mo lè dárúkọ àtẹ̀yìn tí mo lè dárúkọ mo kí yín ẹ káalẹ́. Gbogbo yín pátá mo kí wọn ò lórí kankan. Ṣé ẹ ti sẹ́ mi mu? Ẹja máa tẹ̀síwájú. Kí n tó máa tẹ̀síwájú Olódùmarè ọba ìbà rẹ. Bàbá mi Àrìndé Ọ̀wọ́ ìbà rẹ lálẹ́ òní ibi tó bá wà ilẹ̀ rẹ. Ìyá mi tó bí mi ìbà rẹ lálẹ́ òní. Mo rí bá gbogbo ajunilọ ẹjẹ́ ó yẹ mí kalẹ́. Bàbá mi ọ̀mọ̀wé Adémọ́lá Ọládìran Olúwo ní Ìrẹ́gbọ̀jà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mo kí yín ẹ káalẹ́ bàbá mi ìbà yín lálẹ́ yìí. Ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o ó wà lábẹ́ aṣọ. Ìbà gbogbo ẹni tó mọ dídá ọwọ́ gbogbo ẹni tó mọ títẹ̀ alẹ̀. Aṣọ ẹgbẹ́rí ọmọ ó wà lábẹ́ aṣọ ẹgbẹ́rí. Mo rí bá gbogbo ara wájú. Ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o. Ọ̀bàrà òbòdì. Àlọ́ wà lábẹ́. Ibi tá a ti máa fa ẹ̀kọ́ ta lẹ́yìn yọnu lágbára Olódùmarè. Wà lábẹ́ a. Kí ló ọ̀bàrà òbòdì kí ni tó wí? Ọmọ kékeré tí a bí. Ó ní ọ̀bàrà òbòdì ìdí òmọ́lé. Kékeré tí a bí sọ́jẹ́ o. Ẹ jẹ́ kí kankan ilé ẹni ó tani díẹ̀. Ẹ̀rí ọmọ o. Ó wà lábẹ́. Adé afún baálé abù fún baálẹ̀. Ó wà lábẹ́ aṣọ ọ̀gbẹ́ni ọmọ. Ọmọ kékeré. Baálé òun ló tọ àwọn aláwo lọ. Ọmọ kékeré tí a bí sọ́jẹ́ o. Ó ní kí wọ́n yẹ̀ ní ọkàn àbò wípé àdúgbò tó ń ṣe baálé lé lórí yìí báwo òun làdúgbò ọ̀hún ni ò ṣe ní dàrú tàdúgbò òun tí ò ní bàjẹ́ ní tó dáfá sínú. Gbígbìn ẹrù owó. Àwọn babaláwo wá sọ fún wípé ọ̀wù bó bá jẹ́ ti tàdúgbò rẹ ni fọkànbalẹ̀ àdúgbò rẹ ò ní bàjẹ́ láíláí. Ṣé kí n mọ̀ pé bàbá wù mí mo lè pé kú. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní yóò ṣètùtù o kí obìnrin tí ó ba àdúgbò rẹ̀ jẹ́ kó má bàa wọbẹ̀. Lílo ọ̀yànú mi ò. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Eégún Àwọn obìnrin wa bí wọ́n ti dáa tó. ibi àwọn ọlọ́mọge. Bẹ́ẹ̀ náà ni aburú tí wọ́n lè fà òun ló pọ̀ tó. Tìrìgà ẹlẹ́dẹ̀ ti dé òpin. Mo sì bá gbogbo abo nínú ilé lálẹ́ yìí. Nítèkó ọ̀pá bàtà náà wọ́n mú dání. Eégún sọ̀ngbẹ́tọ̀ ló ní ti kókó. Eégún alágàngán lówó lẹ̀wọ̀. Mo ní wọ́n ní kí baálé wọ́n ní kó ṣe ètùtù kí obìnrin tí ó ba àdúgbò rẹ̀ jẹ́ kó má bàa wọbẹ̀. Eégún apidán ní ti bá. Wọ́n kó ohun ẹbọ wọ́n kó ohun ètùtù wọ́n kà fún baálé. Jólógùn dasọ òfúnjó. Wà lábẹ́ aṣọ ọ̀gbẹ́. Ó ṣe tí wọ́n ní kó ṣe. Wà lábẹ́ aṣọ. Lẹ́yìn tó rúbọ ọ̀hún tán wọ́n wá kì í nílọ̀ wípé bí wọ́n bá gbé ẹjọ́ kan wá sọ́dọ̀ rẹ̀ wípé kó tètè máa dájọ́ ọ̀hún. Wọ́n ní bí wọ́n bá gbé ọ̀rọ̀ kan wá sí ọ̀dọ̀ rẹ̀ kó tètè máa káràmásìkí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní kó tètè máa yanjú ọ̀rọ̀ pàápàá bí wọ́n bá kẹjọ́ wá sọ́dọ̀ rẹ̀ kó rí dájú wípé òun tètè yanjú rẹ̀. Pé ọ̀jẹ̀ o. Kó má bàa dá pọn sí i lọ́rùn ni. Fòfò kọ̀ bọ̀jẹ̀ mú. Gbogbo nǹkan ni kò ṣe ló ṣe ó sì ń tẹ̀lé àmọ̀ràn tí wọ́n fún un. Bàbá fẹsẹ̀ gbé ọ̀jẹ̀ kọ́ ẹ lọ. Ṣé ẹ rí baálẹ̀ náà ní tiẹ̀? Fẹsẹ̀ gbé ọ̀jẹ̀. Òun náà tọ̀ àwọn awo lọ. Kí ni tó lọ sí lọ́dọ̀ wọn? Òun náà lọ dáfàní wípé ìlú ìletò tó ń ṣe olórí lé lórí yìí. Yóò gbé. Báwo ni ìlú ọ̀hún ò ṣe ní dàrú? Báwo ni ìlú ọ̀hún ò ṣe ní túmọ̀ òun lórí? Òun ló lọ dífá sí. Ìyá mọ̀dẹ̀ ní yóò gbé. Ẹ lè máa wé. Wọ́n kó ohun ẹbọ wọ́n kó ohun ètùtù fóun náà. Gbogbo ẹ ò lè wo tiwa. Ẹ lè máa wé gbogbo. Wọ́n ní ẹbọ ni kó ṣe tó yí kí ẹni obìnrin tí ó da ìlú rẹ̀ rú kó má bàa wọbẹ̀. Gbogbo ẹ ò lè wo tiwa. Torí bẹ́ẹ̀gùn bá ṣubú ìyá. Ṣé ẹ mọ tí baálẹ̀ sọ ní tiẹ̀? Bẹ́ẹ̀gùn bá ṣubú ìyá mọ̀dẹ̀ ní yóò gbé. Ẹ lè máa wé. Wọ́n kí òun náà nílọ wọ́n ní ọ̀ràn tí wọ́n bá gbé wá síwájú rẹ̀ wọ́n ní kó rí dájú wípé òun tètè yanjú ọ̀rọ̀ ọ̀hún kọ́rọ̀ kékeré kó má bàa dín ní lámò náà lọ́wọ́. Gbogbo ọ̀jẹ̀ tó wà lókè yìí ẹ bá mi yìn ìyá kan. Ẹ bá mi yìn ìyá kan. Ohun tí wọ́n ní kí baálẹ̀ ò ṣe baálẹ̀ ò ṣe é. Yìn ìyá kan. Ohun tó sọ ni wípé Gbogbo àwọn obìnrin tẹ́ ẹ rí òun ó ní amúlùúdùn ni wọ́n. ẹ bá mi yìn ìyá kan ẹ bá mi o. Ẹ̀yà bá mi
ó ní àwọn obìnrin òun ló lè jẹ́ kí ìlú ó dùn kí ìlú ó tòrò kò sí tí wọ́n ní kó ṣe o. ọjọ́ ò tọ́jọ́ lẹ́yìn nǹkan bí oṣù 6 tí kò wá àwọn ti dáfá yìí ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ ládùúgbò baálé. ìṣẹ̀lẹ̀ wo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún. ọmọkùnrin kan òun ló wá kẹjọ́ bá baálé. ó ní baálé ẹ gbà mí ìyàwó mi ó ń yan àlè. baálé ò fọ̀rọ̀ ń ṣàwẹ́wà rárá. ẹsẹ̀kẹsẹ̀ òun ló ní kí wọ́n ránṣẹ́ sóbìnrin ọ̀hún pé kó wá. àtọkùnrin tó ń yàn lálẹ́ náà ó lóun fẹ́ rí àwọn méjèèjì. wọ́n bá gbéra wọn kóra wọn lọ. ńgbà wọn débẹ̀ baálé farabalẹ̀ ó fi ṣe ìwádìí ọ̀rọ̀ ọ̀hún dáadáa ó ṣe ìwádìí ọ̀rọ̀ náà ó ṣe é fínífíní ó sì rí wípé lótìtọ́ àti lódodo òun lóbìnrin òun ló ń yan àlè. òbí ara lòdò àṣàbímọ lólòdù. ọkùnrin àjòjì kan òun lóbìnrin yìí òun ló ń bá dọ̀rẹ́ lágboolé. àṣetán ọkùnrin wa. àbálọbábọ̀ baálé àṣàbímọ lólòdù. ó lé ọkùnrin ọ̀hún wọ́n lé kúrò ládùúgbò wọn pátápátá wípé kó máa gboko bòmíì lọ kó má wàá da àdúgbò àwọn rú. òbí ara lòdò baálé wa níbi irú ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀ ajíedé jẹ kì í jẹ ọ̀kan mọ́ ó wá ní kí wọ́n máa ṣọ́ ọmọbìnrin yìí. òbí ara lòdò àṣàbímọ lólòdù. àwọn èèyàn baálé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ́ obìnrin yìí. báwọlé ìtawọlé. ọjọ́ ò tọ́jọ́ báwọlé. wọ́n tó ká ọmọbìnrin yìí pẹ̀lú ọkùnrin míì níbi tí wọ́n ti ń bára wọn ní tó bá rí bẹ́ẹ̀. ẹ̀yin ọmọ olóore ọmọ. a jẹ́ wípé ojú obìnrin yìí ò gbébì kanu kulikuli. kó má wàá jẹ́ wípé òun ni ó da àdúgbò òun rú bí fatiwí. yẹ ọkà dẹdẹdẹdẹ lọtẹ rẹ mọ fàárọ̀ dáná kulikuli. ó ní kíni káwọn ó ṣe. táwo bá. ọkọ ìyàwó yìí wá sọ fún baálé wípé táwo bá wọlé táwo lọ. kí wọn ó má ṣèyọnu yàrá lòdù. wípé fúnra òun lòun ò fọwọ́ ara òun lé ìyàwó òun ní mágùn gbogbo ọkùnrin tó bá gorí rẹ̀ ọ̀run. ọkà abara pàyà yìí ọmọ erin kú sílé ọlá. baálé ní tó bá rí bẹ́ẹ̀ pé kó má ṣe bẹ́ẹ̀ kádùúgbò má bàa dàrú. erin ò sì gbọ́dọ̀ rà. ó ní táwọn ò sì ní wípé àti ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ń yàn lálẹ́ yìí àti ìyàwó rẹ̀ yìí àwọn ò lé wọn kúrò ládùúgbò pátápátá kí wọ́n máa gbalẹ̀ bòmíì lọ. báwọlé táwo lọ. ohun tí wọ́n sì ṣe rèé wọ́n lé àwọn méjèèjì kúrò. baálé wa wá ọ̀kan lára ọmọ rẹ̀ tó dáadáa lóbìnrin. aláàbí ògún. ó wá fi ta ọkọ ìyàwó yìí ó fi ta á lọ́rẹ wípé kó máa fẹ́. sọ̀ngbẹ́ nílé bàbá tó bẹ́yìn lọ́mọ sọ̀ngbẹ́ nílé ẹ̀gbọ́n àánú mi ọmọ oyè ọkà. ọ̀gbẹ́ni káyọ̀dé àjídé mo kí yín ẹ káalẹ́ o ẹ káàbọ̀ sórí ètò yìí ẹ dákun ẹ máa bá mi láìkì ètò ẹ máa love. ẹni ẹ̀jẹ̀ wá kọ̀rọ̀ lè yá. ìgbà yìí kọ́ fọlẹ́. nígbà wọn lé ọkùnrin àti ìyàwó arákùnrin tí wọ́n lé kúrò ládùúgbò wọn. ààrẹ lọ igbó òbí ni mí. abúlé kan nítòsí wọn òun làwọn méjèèjì lọ wọn tó lọ ń bá ìranù wọn lọ ń bẹ̀. omi ò tẹ̀rí àmọ́ tí òbí ni mí mo dódò ń pọ́pá àrọ̀ gidi. abúlé tí a lọ yìí. báwo. baálé abúlé náà òun ló dáfá ní nǹkan bí oṣù bíi 6 sẹ́yìn tẹ́ ẹ̀ bá gbàgbé. wípé bó o nílùú wọn ò ṣe ní dàrú tí wọ́n sì kì í nílọ̀ ṣùgbọ́n tó sọ wípé amúlùdù lobìnrin ó nílùú tóbìnrin bá ti wà ìlú bẹ́ẹ̀ á máa dùn ní kò sí tí wọ́n ní ó ṣe. obìnrin yìí àtọkùnrin yìí wọ́n wọnú ìlú yìí wọ́n wọnú abúlé yìí. ìgbàanú mi ni mímọ dọ́dọ̀ mọ́jú. wọ́n ń ṣe lọ́kọláya lọ nínú abúlé yìí. ìtún ni mímọ dọ́dọ̀ mi ò tẹ̀rí ẹ̀mọ́ tí ó. ṣé ẹ gbàgbé ọkùnrin àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ lékùn òǹlù. wọ́n lè tàpá àwọn jóná. wípé ó yan ọmọbìnrin yìí lálẹ́ tí wọ́n kọ́kọ́ lékùn ládùúgbò wọn. nítorí ẹ̀. ìlú táwọn méjèèjì lọ òun lọmọkùnrin òun lọ ń tiẹ̀. bí wọ́n ti débẹ̀ ló wò wípé àléhùn àná rèé. òkú tàpá wọn sọ̀rọ̀ sí. wọ́n bá tún bẹ̀rẹ̀ sí ní yàrá wọn lálẹ́ lọ. bẹ́ẹ̀ wọ́n sọ. ṣé ẹ gbàgbé wípé ọkùnrin míì ló mú wọnú ìlú. ọkùnrin tí wọ́n jọ léhùn àti arábìnrin kúrò ní àdúgbò òun ló mú obìnrin wọnú ìlú. ṣùgbọ́n àwọn ẹkọ́ àtijọ́ ńjọ́ rẹ̀ ń bò bá pàdé lọ́hùn wọ́n tún bẹ̀rẹ̀ eré ìfẹ́ wọn ń bẹ̀rẹ̀ ìfẹ́ lọ. ọkẹ́ni tí ọba wa gbẹ́lẹ̀ lókè ìdó. ọkùnrin tó mú ọmọbìnrin wọnú ìlú ó bá gbéra pa ó lọ bá baálẹ̀. tí ọba wa gbẹ́ padò. baálẹ̀ báyìí kàṣá báyìí káwòdì o. sosososo. ìyàwó mi tí mo mú wọnú ìlú yìí. rùlá tí táwé. àwọn èèyàn wọn ń yàn án lọ́rẹ̀ẹ́ wọn ń bá a dọ̀rẹ́ nínú ìlú yìí wọ́n ń yàn án lálẹ́ òun ò sì fẹ́. báwo báwo lè báwo lọ.
kàkà kí baálẹ̀ kó káràmásìkí ọ̀rọ̀ yìí kó pe ẹni ọ̀rọ̀ kan kí wọ́n tètè yanjú ọ̀ràn òun kó tó fẹjú. baálẹ̀ ò ṣe bẹ́ẹ̀, ẹ̀rín ló ń fi ọmọkùnrin rín. wọ́n ní ìwọ bọ́ọ̀lù tán ni tùmí sàṣà kí n bẹ̀rẹ̀ òtí rọ̀ sá. ọmọkùnrin yẹn padà sílé. ìwọ bọ́ọ̀lù tán ni tùmí gbọ́dọ̀. ọjọ́ òtọ́jọ́ lẹ́yìn rẹ̀. wọ́n nílé lọ́mọ tí wà òkú ọ̀kàyà ẹranko gbàgádà mọ kú gbọ̀ngàdà bọ́bọ́ọ̀lù tán ló tọ́ ọmọ olúwo rẹ̀ bọ́bọ́ọ̀lù tán nílé ìyá. ọkùnrin yìí wá rí wípé ẹni mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ míì olótún ti ń bá wa obìnrin tó ń mú wọnú ìlú yìí ló ti ń bá a dọ̀rẹ́. táwo bá wọlé táwo lọ. ó tún gbéra pa ó lọ sọ fún baálẹ̀. bá wọlé táwo lọ. ẹ̀rín ni baálẹ̀ fi ń rín. Ògúndèjì Ọlábánjí Joseph ọ̀rẹ́ mi dáadáa ẹ mà kú ọjọ́ mẹ́ta. àwọn bá wọlé. àjíǹde àrò máa jẹ́ lágbára Olódùmarè. ọmọ ẹranko mẹ́ǹdínlógún. ẹ̀yin kọ́ yìí oyè lágan ọ̀kẹ́rẹ́ bẹ̀rẹ̀. ọ̀kan lára àwọn olóyè baálẹ̀ yìí olóyè ọ̀tún ọ̀yá lọ. ó wá wò wípé nǹkan ò gbúdọ̀ máa rí báyìí lọ. ìlàbọ̀ ọ̀yá. bẹ̀rẹ̀ ó gbé sílẹ̀. ló bá ké sí ọmọbìnrin tí wọ́n wá fẹjọ́ rẹ̀ sùn yìí ó ti rí ọkà alẹ́ ń jọ sí ewúrẹ́ bẹ̀rẹ̀ ó gbé sílẹ̀ ọkà alẹ́. pé kóun ó fọ̀rọ̀ wá lẹ́nu wò wípé bó lọ̀rọ̀ ti rí kí ló dé. lábẹ̀rẹ̀ ó gbé sílẹ̀. obìnrin jẹ́ níhò ó sì fọ̀rọ̀ wá lẹ́nu wò. ọ̀yá lọ. obìnrin wá sọ fún un wípé mẹ́rin mẹ́rin. ìdí tó ń fi ń ṣe bẹ́ẹ̀ ni wípé Gbé sílẹ̀ ọkà alẹ́. ó lérè ju ọkùnrin tó lè tẹ̀ ń lọ́rùn bọ́rọ̀ bá di ọ̀rọ̀ ìbálòpọ̀. ọmọ pátápátá ó lọ. ní ìdí rèé tó ń fi ń wá ọkùnrin kiri eléyìí tí ó lè tẹ̀ ń lọ́rùn. ní mọ́láwọ̀. ìgbóhùn ò tí ì rí yìí tí ó tẹ̀ ń lọ́rùn. tó wá dorí ẹ̀kọ́. ẹni ẹ̀jẹ̀ wá kọ́rọ̀ lè yá. ara yóò. jẹjẹ mọ̀ wípé ọ̀tún baálẹ̀ ó mọ̀ wọ́ ọmọbìnrin yẹn mọ́ra ó bá a lájọṣepọ̀. sọpẹ́ bẹ́ẹ̀ bá lórí ìṣèjì ẹsẹ̀ wọn lóore. kí ni tó wá ṣẹlẹ̀. nílé yín ìgbà tí bá yìí jiyàn lẹ́gọ̀ọ́. èèyàn mi dáadáa Wilfred Ọlás ó ní ẹ mà ká alẹ́ mo kí yín ẹ kú ọjọ́ méje ẹ kú ọjọ́ mẹ́ta o wọ́n fẹ́ nu ẹ kú àlejò mi ní ìpínlẹ̀ Èkìtì obìnrin àbọ̀yún lóyún tó mo dúpẹ́ lọ́wọ́ yín o bímọ wọ́n bá agbára lọ́wọ́ Olódùmarè à ní tẹ́ lọ́wọ́ ara wa. fi sọ pé bẹ́ẹ̀ rán ní ìbejì ẹsẹ̀ wọn ló. Dúpẹ́ Amos Ọlálékan ẹ̀kú adá o. mo kí yín ẹ ká alẹ́ o ẹ káàbọ̀ sórí ètò yìí. táwo lọ. àwọn bá wọlé táwo lọ lóbi ara lódò. Ébà ẹ̀gbọ́n mi dáadáa Kúnlé Fálétí mo mọ̀ kí yín ẹ ká alẹ́ o àjíǹdarò máa jẹ́ o jẹ́jẹ́ lọ́kọ́ gbó ẹ̀ gbó. lóbi ara lódò. Síyan Bọ́lá A.O. ìdèbẹ̀ yóò di. ẹ káalẹ́ o ẹ káàbọ̀ sórí ètò ẹ dákun ẹ máa bá mi láìkì ètò yẹn máa love ẹ máa bá mi share ẹ. lóbi ara lódò. ẹ̀yin kọ́ yìí ti àbáwọ̀ bá wọlé. lẹ́yìn tí ọ̀tún tó jẹ ẹran sunkún sí tán àtàpà lọ. ṣàdédé ni wọ́n dédé gbọ́ wípé ọ̀tún tẹ́rí gbaṣọ. lọ. wọ́n bá àtàpà lọ. ọ̀tún baálẹ̀ ó ta tẹ́rù ń pa á ọ̀yá òní. irú kí ló fà á. wọ́n bá àtàpà lọ. wọ́n bá odò ọ̀yá òjì iná. wọ́n bá tó lè ṣẹlẹ̀ ò tètè yé wọn. àtàpà lọ. ọ̀pọ̀ èèyàn ló rò wípé bóyá ọlọ́jọ́ náà ló dé òjì iná. ẹ̀mí wọ́n bá àtàpà lọ. ẹ̀yin lọ. ká tó wí ká tó fọ̀ ká tó wí. ọmọ adájì àkọ́bí ẹni pé o. àwọn ọkùnrin wá bẹ̀rẹ̀ sí ní kú láàrin ìlú wọn. dẹbi ọkọ dẹ èmi ọmọ pé ọlọ́jà ń jèsè ìwòye àná ni. kódà ikú ọ̀hún kò dá àkọ́bí baálẹ̀ lọ́kùnrin kò dá sí. lókè kápá àwọn òdùn rárá mo gbé díànù mi o àní mo sì bọ́ tápà. ṣé Yorùbá ní kékeré la ti pè é kàrókò kò jẹ́jẹ́ bí ọmọ èsì. torí bó bá dàgbà tán ó lè dohun tí ó máa gbẹbọ lọ́wọ́ ẹni. ilé ẹ̀gbọ́n mi ọmọ oyè ọkà. Àkàndé Akínsùnbọ̀ odò ọ̀yá òjì. bàbá mi Àkàndé Akínsùnbọ̀ mo kí yín ẹ káalẹ́ o. lọ́pọ̀dà ń jó lókè ọ̀yá abẹ. káàbọ̀ sórí ètò yìí. lọ́pọ̀dà ń jó lọ́jọ́ sí. mo ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kú láàrin ìlú. bẹ́ẹ̀ nílùú tọ́. ikú ọ̀hún ti wá di tọ́rọ́ fọ́nkánlé. àníta lọ́mọlù táwọn lọ́kọ̀dà. ló jẹ́ kí wọ́n wò wípé bẹ́ẹ̀ nílùú kí tọ́. ni tó lè máa fà á. jó lọ́jọ́ sí. ìwádìí bẹ̀rẹ̀ ní pẹrẹwu pé kí ni tó fà á. àbálọbábọ̀ wọ́n rí wípé ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ wọnú ìlú wọn yìí ara rẹ̀ òní gbogbo àwọn ọkùnrin tó ń kú òní wọ́n ti ń lù mágùn. àràbàgúndà tápàtápà èjì nànà. wọ́n wá ké sí ọkọ ọmọbìnrin yìí àtobìnrin yìí wọ́n ké sáwọn méjèèjì. alámọ̀lù tó lọ. nígbà àwọn méjèèjì déwájú baálẹ̀. bẹ́ẹ̀ nílùú tó lọ pọ̀dà ń jó lọ́jọ́ sí. alámọ̀lù tó lọ pọ̀dà. baálẹ̀ béèrè ẹjọ́ lọ́wọ́
ìyá ọkọ ọmọbìnrin yìí. tápàtà sọlọ tàràbàgúndà tàràbàgúndà. ọkùnrin rojọ́ ó ní baálẹ̀. tápàtàpà. ó ní tí mo ní ni mo fi sọ́yàwó mi o. nídìí tápà ó o. ní nígbà tí mo wá fẹjọ́ ọmọbìnrin yìí tí mo wá fi sùn yín wípé àwọn èèyàn wọn ń bá a dọ̀rẹ́. omi di tápà o. ìdáná bá a. ó ní ẹ̀já ọ̀rọ̀ náà kúra. ìdí rèé tí mo fi lé ní mágùn fúnra mi. gbogbo àwọn tẹ́ ẹ rí tán kú ara ọmọbìnrin yìí òun ni gbogbo wọn pátápátá òun ni wọ́n ti ń lu mágùn o baálẹ̀. ọjẹ́ nǹkan kan. baálẹ̀ ní pàgà. àní ẹbẹ̀. irú kílè kí ló ṣubú tẹ òun yìí. lábí mọ̀ lé mọ̀. àkọ́bí òun lọ́kùnrin ó sì ti bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. aláròkà ní ẹbẹ̀. baálẹ̀ bá gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. àṣàbí kábí. ó ní bó bá rí bẹ́ẹ̀. ọjẹ́ nǹkan. ó rí ìwọ ọmọbìnrin yìí. ẹbẹ̀ kọ́ mọ́ ó dúró. lábí mọ̀ lé. ó ní kí wọn kọ́kọ́ lọ sọ sínú túbú. aláròkà ní ẹbẹ̀ kọ́ mọ́ ó dúró. pé kí ayé ní pẹ́. torí ọlá Yusuf Olúwatósìn ọba lókè mo kí yín ẹ̀ka alẹ́ ìwẹ̀ káàbọ̀ sórí ètò. lọ́jọ́. wọ́n mọ́bìnrin wọn lọ sọ sínú túbú. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọjẹ́ àpàdé ọlọ́jọ́. Ọlọ́run má jẹ́ ká pàdé ọlọ́jọ́. ní pẹ́ kí ọ̀run o ẹlẹ́dàá mi máa jẹun pàdé ọlọ́jọ́. pẹ́ kí ayé ní pẹ́ kí Ọlọ́run bó má jẹ́ ká fọwọ́ ara wa fa ikú tí ó pa ni. pàdé ọlọ́jọ́. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nínú túbú tọmọbìnrin yìí wà. mama sí o alọ́ràn ká lọ́tọ́jú ẹ̀. balógun ìlú tọ́jú ẹ̀ ló bá tún gbéra pa ó lọ bá obìnrin yìí ó lòun fẹ́ bá a ní gbólóhùn. lójú rẹ̀ nígbà tí ó wọlé tóbìnrin òun náà tún bóbìnrin lájọṣepọ̀ balógun ìlú tún kú. tọ́jú ẹ̀mí rẹ̀ tọ́jú ẹ̀mí mi aráyé ò fẹ́ kó yẹ. ìgbà bá lẹ́yìn tí balógun ìlú kú òní baálẹ̀ ló wá pàṣẹ. ọ̀ràn ká ó ní ọmọbìnrin yìí ó ló ti fẹ́ tú ìlú mọ́ lórí ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti lẹ́mí wọ́n ti tọwọ́ rẹ̀ bọ́. ó ní fún ìdí èyí kí wọ́n lọ pa ọmọbìnrin ọ̀hún lọ́rọ̀. wọ́n sì pa á. tọ́jú ẹ̀mí rẹ̀ tọ́jú ẹ̀mí mi aráyé. ṣe ti rí èrè àgbèrè báyìí. Èdùmàrè mo dúpẹ́ o Ọlọ́run o. kábíyèsí wá ní ìwọ ọkọ ìyàwó tó lé ìyàwó rẹ̀ ní mágòtó yìí. Èdùmàrè mo dúpẹ́ adigun. kábíyèsí fẹ́ pàṣẹ wí kí wọ́n lọ pa òun náà. dúpẹ́. ṣùgbọ́n bẹ́ẹ̀ ká bọ́ọ̀gùn lójú mo dúpẹ́ o bàbá mi Ọlọ́run òdo ojú tọ́ mọ́. ọ̀tún balógun ìlú náà ní kábíyèsí rárá ẹ má ṣe bẹ́ẹ̀. ìyá mi Ọlọ́run. gbogbo ń tó ṣẹlẹ̀ yìí adúpẹ́ àfọwọ́fà yín ni o. wọ́n kì yín nílọ̀ baálẹ̀. o Ọlọ́run. ẹ̀yin lẹ gbọ́ ìbájẹ́pẹ́ gbọ́ kìlọ̀ ni làlúrí yìí ò bá tún ṣẹlẹ̀ láàrin ìlú wa. túbọ̀kún bẹ̀ mo dúpẹ́ o bàbá mi Ọlọ́run òdo ojú tọ́ mọ́. ọdẹ mákindé ifáṣẹ́hun adéyẹmí ẹ̀yin òkú ọ̀run mo kì yín dáadáa ẹ ṣé mo dúpẹ́ o ẹ̀ka alẹ́. àti ní. adúpẹ́. àbúrò mi dáadáa abíóyè fọláṣadé síbi àjà ní mo dúpẹ́ Ọlọ́run òdo. kí ọ̀nlẹ́ ń bẹ̀ ń wo adúpẹ́. ó kú ọjọ́ mẹ́ta. ojú tọ́ mọ́. adúpẹ́ o Ọlọ́run òdo ojú tọ́ wo. ẹ̀yin kọ́ yìí ìyá mi òtútù kí ayé mojú bá mo dúpẹ́ o Ọlọ́run. mo ní ọ̀tún balógun ní rárá. dúpẹ́ Ọlọ́run. baálẹ̀ òun náà ó ní ẹ̀bí tirẹ̀ o adúpẹ́. torí bó bá ṣe tí wọ́n ní ó ṣe láti pìlẹ̀. méjì bẹ́ẹ̀ kù mo dúpẹ́ o. obìnrin tó fẹ́ tú ìlú àwọn èyí kò bá ti wọlú ìlú àwọn wá. òdo ojú fún ìdí èyí dúpẹ́ o. kí wọ́n dá ọmọkùnrin yìí sí kí wọ́n jẹ́ kó máa lọ láyọ̀ àti àlàáfíà ń tiẹ̀. àkàrà onílẹ̀ production adúpẹ́ o Ọlọ́run òdo ojú ti ní. báyìí ó ní wọ́n tú ọmọkùnrin yìí lẹ̀ ní tiẹ̀ ṣùgbọ́n tí wọ́n pa ọmọbìnrin yìí. Ọlọ́run òdo ojú ti ní. adúpẹ́ Ọlọ́run òdo. àbí lálá yọ lókè níbi àyìnsẹ́yìn ní baálẹ̀ wá ń yin àwọn babaláwo rẹ̀. àgbẹ̀ níbi àgbẹ̀ ń ṣàwo wa. ó ní ọ̀bàrà òbòdì èdè òmọ́lẹ́ àgbẹ̀ ń ṣàwo wa. ẹ jẹ́ kí kẹ́ńkẹ́ń ilé ẹni kó tani díẹ̀. wọ́n ní wọ́n wọ́n ní adé á fún baálẹ̀ àbù fún baálẹ̀. ṣàwo wa. aláyọ̀ lókè níbi àgbẹ̀. aláṣẹ níbi baálẹ̀ ó dákẹ́ sílé. àṣàbí bíi ti ìjà òbò òní yóò tú ìlú yìí. lókè níbi àgbẹ̀. ìjà òbò ni ó tú ilé yìí. ayọ̀ lókè. baálẹ̀ ó dákẹ́ sílé. èso. mo sì la ìbọrú ẹ̀ la ìbọ yẹ̀ la ìbọ ṣiṣẹ́ o. òkè yìí o. mo sálẹ̀ wà ara òkè. ṣé ẹ ti rí báyìí. ọlá tí ó bí alájùmọ̀. ẹ ti rí àtúbọ̀tán kéèyàn ó máa yànlè. mọ̀ kẹ́ ò ní. ẹ ti rí wípé kéèyàn ó máa fọ̀rọ̀ falẹ̀ kó máa fọ̀rọ̀ ṣeré. ìwà alájùmọ̀ kẹ́ kí ò. wọn ó gbọ́rọ̀ wá síwájú èèyàn kéèyàn ó máa fi pa mìíndìn kó má tètè wá ojútùú sí i. ẹ ti rí ìyọnu tó lè kó bá ní. lágbàlagbà ọmọdé o. lágbàlagbà o. omi ní sẹ́pẹ̀ tàbí babadagun. mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé a kú àmójúbò oṣù tuntun. ọ̀nà oníwọlé. ẹ jẹ́ ń sí ojú òpó lẹ́ẹ̀kẹ́ ẹ pè mí wọlé. orí ń bá wọnú. ẹ já tiẹ̀ kíra wa kú oṣù tuntun. oníwọlé kà ó. bẹ́ẹ̀ bá sì fẹ́ láti jẹ ẹ̀bùn mi bẹ́ẹ̀ bá ti pè wọlé ẹ dárúkọ yín àti ibi tẹ́ ẹ ti pè wọ́n kàn béèrè ìbéèrè tí ò le rárá lọ́wọ́ yín. ẹ ti wá.
bẹ́ẹ̀ bá ti gbà á ẹ̀bùn bẹ́ńlẹ̀ látọwọ́ ọ̀gbẹ́ni Rasheed Adéwálé Adékànbí. lágbára Ọlọ́run bẹ́ẹ̀ bá ti gba ìbéèrè mi lálẹ́ òní ìwé ìtàn bẹ́ńlẹ̀ tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti gbà látọwọ́ èmi Abíọ́dún Ọmọláwuyì. ọ̀gbẹ́ni Kéọlá àwọn náà ní kí n fún yín ní ìwé nítorí ìdí èyí ìwé ń bẹ́ńlẹ̀ bíbá o tẹ́ ẹ lórí ọ̀fẹ́ láti gbà. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ pè sí ni 09054994002 ẹgbọ́n lẹ́ẹ̀kan sí 09054994002 ẹ pè mí wọlé bẹ́ẹ̀ bá ti pè wọlé tí ń béèrè ìbéèrè tẹ́ ẹ sì gbà á lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ẹ lórí ọ̀fẹ́ láti gba ìwé látọwọ́ èmi Abíọ́dún Ọmọláwuyì àti ọ̀gbẹ́ni Kéọlá bákan náà ó ní wọ́n fún yín ní owó látọwọ́ ọ̀gbẹ́ni Rasheed Adéwálé Adékànbí ó yá ẹ lórí ọ̀fẹ́ láti pè wọlé báyìí 09054994002. Yorùbá bóyá kó mọ̀ tiẹ̀ tí o ká mọ́ gbàgbé àṣà wa ká mọ́ gbàgbé àṣà wa ká mọ́ gbàgbé. ẹ má jà á gbàgbé àṣà àti ṣe àwọn baba ńlá wa torí bá a bá gbàgbé ẹ̀ ewu ńlá ni. Agbọ́tí fáyọ̀ ká mọ́ gbàgbé. ẹ já wo ẹni tó ń pè wá wọlé yìí. Ká mọ́ gbàgbé àṣà wa. hello. ẹ kú ètò bàbá orúkọ mi ni Ṣìyàn Bọ́lá SP. láti ìlú wo. láti ìlú Ìjẹ̀bú Òde níbí ni mo wà bàbá. Ìjẹ̀bú Òde mo kí yín ẹ káalẹ́ bàbá mi. bàbá mi kà lẹ́tà. a kú àmójúbà oṣù tuntun. bàbá mi ṣe é láyà. bàbá aláya ó dà ẹ jẹ́ kí n béèrè ìbéèrè tí ò le rárá lọ́wọ́ yín ṣé ẹ ti ṣe tán. bẹ́ẹ̀ bá gba ìdáhùn ìbéèrè yìí wọ́n fún yín ní ìwé kan tí àkọlé rẹ̀ ń jẹ́ ṣùàrà látọwọ́ èmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Bíọ́dún Ọmọláwuyì. bákan náà òun ni wọ́n fún yín ní 3,000 náírà látọwọ́ ọ̀gbẹ́ni Rasheed Adéwálé Adékànbí. ó dà bàbá mi kí ni orúkọ ìyàwó Ògúnlákayé. Ògúnlákayé ó pakasọ. ó dà ẹ jẹ́ kí n tún béèrè kan ṣé ó wù mí kẹ́ ẹ gba ìdáhùn ìbéèrè mi lálẹ́ yìí ṣé ẹ ṣe tán. ó wù mí náà kí n gbà á. ó dà bàbá mi nínú òǹkà Yorùbá kí ni òǹkà Yorùbá 90. bẹ́ẹ̀ ni. bàbá mi ẹ. àádọ́rùn-ún. bàbá mi ó jọ pé wọ́n sọ sí yín létí níbi tẹ́ ẹ wà ní àbí bẹ́ẹ̀ kọ́. wọ́n á sọ fún mi. ó dá yín lójú. mo kọ́kọ́ ro oríṣi mi. ó dá yín lójú pé kò sẹ́ni tó sọ fún yín. kò sẹ́ni tó sọ fún mi nígbà tí ọ̀gẹ́dì jẹ́ ọgọ́rùn-ún. àádọ́rùn-ún ẹni lẹ́yìn. ó dá bàbá mi mo kí yín kú oríire ẹ pè mí padà lẹ́yìn ètò wọ́n fún yín ní ẹ̀bùn yín lágbára Olódùmarè. ẹ ṣe bàbá. àjíǹde ara ó máa jẹ́ o. àmín o ó dúpẹ́ o. ẹ ṣeun ẹ ṣeun. à ń dojú àṣà bolẹ̀ lọ. láyé àtijọ́ o à ń ṣe ojúṣe àṣà wa lóde òní o à ń do. Adébọ̀wálé Táíwò Love mo kí yín ẹ káalẹ́ o. Ẹgbẹ́dọ̀yìn Káyìndé ẹ káalẹ́ o ẹ káàbọ̀ sórí ètò. ọmọ Odùduwà ni ara fífi èyí pín ipa àfi tẹ́pà ọmọ aládé ṣe ni. bẹ́ẹ̀ bá fẹ́ pè mí wọlé 09054994002. ojúṣe àṣà wa lóde òní o. Ẹgbẹ́dọ̀yìn Káyìndé mo kí yín dáadáa o. ojú àṣà Olúwafẹ́mi Fanda Fresh mo kí yín o ẹ kú ọjọ́ mẹ́ta ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ yìí. ìlànà ni bọ́mọbìnrin bá ti jí. ohun tá à ń bára wa sọ náà ni wípé àlè yíyàn kì í ṣe nǹkan tó dáa. òbí lámà.
bákan náà bí orí bá tòyàn sípò àṣẹ kan tàbí èèyàn jó lórí ibì kan bí wọn bá gbẹ́jọ́ kan wá sọ́dọ̀ èèyàn kéèyàn ó tètè máa dájọ́ ọ̀hún torí ọ̀rọ̀ tó bá ti ń pẹ́ńlẹ̀ àmọ́ àgbọ́n sí ni ọ̀rọ̀ kékeré tó yẹ kéèyàn ó yanjú bẹ́ẹ̀yàn ò bá tètè yanjú ẹ̀ lásìkò ó lè kó yọnu ńlá bá ni. ébà èèyàn mi dáadáa Ògúndìran Ọpẹ́yẹfá ẹ mà ká alẹ́ àbọ̀rúbọyè ńlẹ̀ Ifá o. ẹ ṣeun ìrìn àjò nu ìrìn àjò náà ló ti dàbí àná yìí àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. láàrin ìṣẹ́jú méjì sí mẹ́ta sí ẹ pè wọlé 09054994002 09054994002 bẹ́yìn bá wá ní nǹkan tẹ́ ẹ fẹ́ bá mi sọ lẹ́yìn ètò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ pè sí náà ní WhatsApp number náà ni tàbí kẹ́ ẹ kàn sí mi ní olawuyi.abiodun@yahoo.com email address mi ni olawuyi.abiodun@yahoo.com. Fadila Yetunde Abdul Kudus mo kí yín ẹ káalẹ́ o ẹ káàbọ̀ sórí ètò. ẹ pè mí wọlé 09054994002. ẹ má gbàgbé wípé mo ti sọ ṣáájú wípé àwọn ètò wa wọn ò ní máa wáyé mọ́ lọ́jọ́bọ̀ Thursday ká lè túbọ̀ máa gbádùn ara wa dáadáa la ṣe yọ ọjọ́ ìkú o ọjọ́ méjì lókù tí ó máa wáyé láàrin ọ̀sẹ̀ ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta báyìí tí í ṣe sátidé ó làwọn ètò yóò máa wáyé ẹ má bínú ó wáyé bẹ́ẹ̀ fún ti sáà díẹ̀ náà ni àwọn ètò kan bẹ tá à ń pòpọ̀ lọ́wọ́ ọ̀hún ló fa sábàbí ẹ̀ agara ò ní dákó wá wa tó ààrẹ ni pè wọlé mọ́ bàbá mi tó pè wọlé láti Ìjẹ̀bú Òde ń ẹ pè mí lẹ́yìn ètò láti gba ẹ̀bùn yín o. bó bá rí bẹ́ẹ̀ agbe mi ṣe tó ń lọ lù dárónú àlùkò ṣe tó ń lọ lù kó sùn lékelèké mi ṣe tó ń lọ lù kẹfà. orí kì í fáwọn ẹ̀dọ̀ ń dùn gbé òtútù ìmẹ́jà lálẹ́ odò ẹnìkan yìí kó dídì mọ̀dẹ̀kú rọ́jú. ayọ̀ àtàlàáfíà tí mò ń fi yín lẹ̀ sí lálẹ́ ni wọ́n tún padà máa bá yín gbà bá padà dé lágbára lọ́wọ́ Olódùmarè. n ò ní gbá burú sí yín ọ̀fọ̀ ò ní sẹ̀yìn kò ní sẹ̀ mí Abíọ́dún Ọmọláwuyì náà lágbára lọ́wọ́ Olódùmarè bá a bá ti ń jáde á máa wọlé láyọ̀ ni gbogbo ọmọ tí àkàrà bá kó ọnú epo ní kó padà wálé ẹyẹ tẹ́ ẹ rí wọn ò ní fòkó forí sọ́gì àtijáde àti wọlé wa kò ní méwu lọ́wọ́ lágbára lọ́wọ́ Olódùmarè bá a ti ń wọlé là á máa jáde láyọ̀ àti àlàáfíà bá a bá ti ń jáde láyọ̀ àtàlàáfíà á sì máa wọlé eré gbogbo eré tí ń bẹ nínú oṣù yìí ọ̀bọ̀ yóò máa kó wọn bọ̀ lọ́dọ̀ wa ọ̀gẹ́rẹ́rẹ́ mo wò rere inú ayé ń ò rí kékeré gúnugún gbogbo wọn ló nílé lórí n ò rí kékeré àkàlàmọ̀ gbogbo wọn ló yọ gẹ̀gẹ̀ lọ́rùn n ò rí kékeré alákàtí ò nílé lórí gbogbo ẹni tó ń fẹ́ lé kọ́ Olódùmarè ó kọ́lé ayọ̀ fún gbogbo wa gbogbo ẹni tó fẹ́ ra mọ́tò Olódùmarè ó ṣe é nírọ̀rùn gbogbo ẹni tó fẹ́ bímọ Olódùmarè ó pèsè ọmọ fún yín gbogbo ẹni tó ń wọ́kọ tí ò rí Olódùmarè ó pèsè ọkọ alálùbáríkà gbogbo ẹni tó fẹ́ láya tí ò tí ì láya Olódùmarè ó pèsè aya rere fún gbogbo yín o lágbára lọ́wọ́ Olódùmarè. àní wárètì nígbà kọ̀ọ̀kan ìrìn ó máa tó wà lọ́wọ́ á máa tọwọ́ ọ̀fàbọ́nú ni. bá a bá domi sórí ṣe ní bẹ́sẹ̀ wá ire gbogbo ni ó máa yálé wa kọ̀tútòsí lẹ́yẹlé fi kórè wọlé. ọ̀nà kọ̀nà lomi bá wọnú ajere àti jẹ àti mu kì í oyún inú. pé kí ayé ní pẹ́. ebi ìpè kan náà wọ́dalẹ́ kì í patẹsẹ̀ dòórọ̀. ebi ò ní pẹ́ nìkọ̀ọ̀kan wa abẹ́rẹ́ ẹnu ò ní gún wa o. ọ̀nà gbogbo nire ó máa bá wọlé wa ọ̀nà kọ̀nà lomi bá wọnú ajere. àtòjù àtẹ̀rùn ilé alákàn kì í gbẹ lágbára lọ́wọ́ Olódùmarè. a máa rọ́wọ́ yọ ni àwa là á máa lògbà ìgbà òní lò wá o
àbí bí gbàdójú dé. gbogbo ẹni tó ń bẹ nípò lóyún lọ́wọ́lọ́wọ́ àlọ́ ọ̀ràn kan. wẹ́rẹ́ là á mọ̀ gbọ́lágbára Olódùmarè. máa tọ́jú ẹ̀mí mi aráyé ọ̀fẹ́ kó yẹ. àfọ̀ gbókó tó wọ̀ àgbóhùn ìyá àgbọ̀tọ̀mọ àlọ́ omi ò ní dànù agbè ò ní fọ́. ẹ̀mí rẹ̀ máa tọ́jú ẹ̀mí mi aráyé ọ̀fẹ́ kó yẹ. lágbára lọ́wọ́ Olódùmarè bẹ́ẹ̀ ni ó rí. ẹ má mà sí ọ̀rẹ́ ọ̀sẹ̀ ló ní ó ṣe oṣù ló ní ó má sùn àwíyá rẹ̀ ń wí tiẹ̀ ó má ṣe. rẹ̀ máa tọ́jú ẹ̀mí. òjò lóró námúgi òjò làṣẹ ẹ̀tọ́ múlẹ̀. ìgbàlódé dé ẹ má mà sí o. òjò lóró aró òní mú aṣọ. tọ́jú ẹ̀mí rẹ̀ máa tọ́jú ẹ̀mí mi aráyé. ànàmú báyìí ní tọ̀gà. Èdùmàrè mọ́dún. gbogbo tí mo wí lónìí àṣẹ ni ó rí àṣẹ ti gùn ún. adúpẹ́. bí mo ti wí ni ó sì máa ṣẹ. ojú tẹ. Èdùmàrè mọ́dúpẹ́ àdìgún ọlọ́run odò ojú tẹ ní o. adúpẹ́ ọlọ́run bó bá jẹ́ wípé lọ́jọ́ tí wọ́n bí wa wọ́n fi ọṣẹ wẹ̀ wá ohun tí mo wí lónìí yóò ṣẹ mọ́ wa lára. tọmọ. adúpẹ́. bí wọ́n bá fi kàìnkàìn wẹ̀ wá gbogbo ohun tí mo wí lónìí yóò máa kàn wá gbàngbàn. àmì ọlọ́run odò ojú tọmọ. ojú òní tì wá o ọlọ́run. lágbára Olódùmarè. àrí àdúkẹ́ mọ́dúpẹ́. torí ọ̀rọ̀ kan tí bàbá ọmọ bá sọ ọ́ lẹ̀ adègún títí alẹ́ a máa ṣe adé fún bàbá arúgbó jọ̀kújọ̀kú ilé tí ń lọ sọ́jẹ́ ìdìbò mẹ́kùn. kúnbẹ̀ mọ́dúpẹ́ ọba. bàbá arúgbó ní tí ó tà kò ní tí ó rà torí àbọ̀ òun àṣẹ ló ṣe ń lọ ìgbà tó dọ́jẹ́ ìdìbò mẹ́kùn gbogbo ohun tó wá ń ṣe ló ń rí bí idán bí idán. àṣàbí mọ́dúpẹ́. wọ́n ní bàbá wọn ní sọ olóṣó ni ó lòun olóṣó wọ́n ní bàbá àmọ́ olájẹ́ ó lòun lájẹ́ wọ́n níbo ni gbogbo ohun tó wá wí ló ṣe ń rí bí idán bí idán. yàní mọ́dúpẹ́. ó láfọ̀ṣẹ́láwó ní awo ìlú lóṣó àfọ̀ṣẹ́láwó ní awo ìlájẹ́ ó ní iwájú lọ ká foró sí ti fi pa ní ìyìnlá kéèké fìlù sí ti fi jà. ọlọ́run odò ojú tàwo. ọjọ́ àkérèjù bọ́ bá tẹ egbò ọjọ́ náà ní kànlẹ̀pá ìgbà yìí làkùkọ́ dájá gbogbo ẹni ó sùn ẹ dìde odò ojú tọ. ẹ dìde kẹ́ ẹ fàṣẹ sí ìwúre mi alẹ́ yìí àrí adé. ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ ọlọ́run odò ojú tàwo. kí gbogbo wa pátápátá a kú oṣù tuntun o òkúta méjì tẹ. tí àmì yóò wá sí òun mo kí yín o odò ojú tàwo. ìyànbọ́lá ao ẹ̀sẹ̀ mo dúpẹ́ ọ̀lànìyàn ismaila àrẹ̀mú mo kí yín dáadáa ẹ̀ka alẹ́ dúpẹ́ mọ̀sọ́lálẹ̀ kan ẹ̀sìn mo dúpẹ́ o. adúpẹ́ o ọlọ́run odò ojú tì ní. ọmọ olómù yín rèé ọmọ olómù apẹ̀rún ọmọ lọ́rọ̀ alágogo ewúrẹ́ ńlọ́bánu lómù ẹ má fi lọ̀ wá bàbá kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran àgùntàn bọ̀lọ̀jọ́ ńlọ́bánu lómù ẹ má fi lọ̀ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran adìyẹ òkòkò ńlọ́bánu lómù ẹ má fi lọ̀ wá bàbá wa kì í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ ṣùgbọ́n bọ́mọge rọ̀gbọ̀dọ̀ bánu lómù ẹ má rẹ̀ lẹ́sẹ̀ wá sílé wa o ẹlẹ́sìn ni kẹrin wá bàbá wa ló fi ṣẹyà ní mẹ̀sí àgàn wa lárọ́pọ́n lájú mi tó rú ẹsìn àṣìgbà lọ́nà tó mu ìwọ sì mí kẹ́mi ó sìn olóbo lómù jẹ́ lọ́jọ́ síta lẹ́fi lẹ́mọ́ bàbá wa lọ́wọ́ tá a fi dàsìgbà lọ́nà tó mu èwu yẹn dómò ó dọ̀tún o àṣẹ̀ṣẹ̀gun yẹn dómò ó dòtún bá ń tẹ́ ìwọ jọ̀tún kó o fèwú dè mí ewu yẹn gbayì ó jọ̀tún lọ nílé bàbá tó bí mi lọ́mọ. àwa lọ́ máa bọ̀rókò lówó lọ́wọ́. olè wàrà òkè yóò nílòrò. bá a bá ṣiṣẹ́ à á lówó bá a ṣe à á ní ká mú tẹ̀gẹ̀ kúrò ni wọ́n fi ṣe ṣiṣẹ́ ṣe nílé bàbá tó bí mi lọ́mọ. àṣàbí ọlájúmọ̀ kẹ́. kí gbogbo wa pátápátá. olè wà. ẹ ní gbá burú sí mi èmi náà ní gbá burú sí yín o. olè wà. adétúnjì kàbírù àkànbí mo kí yín. olè wà. oorun ayọ̀ la ó sùn lágbára Olódùmarè. alágbà o. ó dàárọ̀ ń bẹ̀ wọ́n. àgbàlagbà.